Nígbà kò sọ tó dàbí Ọlọ́run. Kò sí iṣẹ́ àtúnyẹ òkúwé. Olómọ òpin láti ìbẹ̀rẹ̀. Kò sí ìjọba pé sápamọ́ nínú ayé rẹ̀ tí Ọlọ́run ò mọ̀. Ọlọ́run tó sì mọ gbogbo rẹ̀. Ó sì ní gbogbo rẹ̀. Ó lè ṣètò gbogbo rẹ̀. Olómọ nìkan ayé tá gbogbo ènìyàn. Ṣùgbọ́n àlè ìtàn Ọlọ́run. Ó pè wá níjà láti tún ọ̀nà wa ṣe pẹ̀lú Ọlọ́run. Bọ́lá lè dára fún ẹni. Bàbá lè ṣe rere. A lè máa ṣe màgbọ̀nmọ́ pẹ̀lú Ọlọ́run. Rárá ní yóò dára fún wa. Kò ṣeé ṣe rárá. Tún ọ̀nà rẹ ṣe pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá rẹ. Ètò ẹrù ayé rẹ máa rí tó jẹ́. Ètò sáré kiri yẹn tó jẹ́. Èé ṣe tó òtútù fún Jésù. Ó ní ẹwà sọ́dọ̀ mi. Gbogbo èyí tó ń ṣiṣẹ́ tí a di ẹrù olé lórí. Èmi ò fi ìsinmi fún ọkàn yín. Ìsinmi olóṣèlú fún ọkàn rẹ̀. Àwọn ẹrù tó ń wo tó ń tì ọ́ mọ́lẹ̀. Tí òjò láyọ̀ tó ń bọ̀ nínú jẹ́. Ó ṣe pé jẹ́jẹ́ Jésù Kristi. Ó sì tẹ̀ mọ́lẹ̀. Ó sì wà ní àlàáfíà. Ó gbàgbọ́ pé ète tí ó ń sọ ayé rẹ yóò wá sí ìmúṣẹ. Ó sì rí àánú Ọlọ́run gbà. Orí ọ̀rọ̀ kòrò ní pé àlàáfíà ní fún ọ. Ìwọ ọmọdé, àlàáfíà ní fún ọ. Ìwọ àgbàlagbà, àlàáfíà ní fún ọ. Ìwọ ọkùnrin, àlàáfíà ní fún ọ. Ìwọ obìnrin, àlàáfíà ní fún ọ. Ìwọ onílé, àlàáfíà ní fún ọ. Ìwọ àlejò, àlàáfíà ní fún ọ. Ọlọ́run fúnra rẹ̀, Ọlọ́run àlàáfíà ni. Nígbà tí ayé wà ní jújú, òun ló pàṣẹ àlàáfíà. Nígbà tí ayé wà ní òkùnkùn, tí ayé ṣòfò, ó ń pàṣẹ àlàáfíà sínú ayé. Àlàáfíà náà sì ń jọba títí di àkókò yìí. Ó ní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, òkùnkùn sì pòórá. Ní àná, ó jẹ́ àwọn náà ní ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ àlàáfíà. Wípé ó yẹ kí ọ̀rọ̀ rere máa jáde láti ẹnu wa. Ká máa sọ rere nípa àwọn ẹlòmíràn. Nítorí pé rere yìí yóò padà wá bára. Obìnrin ọlọ́rọ̀ bó ti lówó tó kò bímọ. Ṣùgbọ́n ó sọ rere nípa wòlíì Èlíṣà fún ọkọ rẹ̀. Jẹ́ ká wá ilé kan fún ọkùnrin lọ́rùn yìí. Tó bá ti lọ tó ń bọ̀, kí iṣẹ́ ìránṣẹ́ bá lè rọ̀ lọ́rùn. Kó lè máa sinmi. Ẹgbẹ́ tábìlì, ẹgbẹ́ga, èyí tí ó bu àjìbùsùn àti ọ̀pá àpòkílà, èyí tí ó jẹ́ ọ̀rọ̀ lọ́rùn. Nígbà tí mo rí tiwọn tó ti ń bọ̀, ó wá pèrè díàsì. Kí làbá ṣe fún obìnrin yìí? Ẹni tí Ọlọ́run lò láti mú iṣẹ́ ìránṣẹ́ tù wá lọ́rùn, kí ni ká ṣe fún un? Fẹ́fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún ọba ni kí wọ́n lè gbéga. Àgbẹ̀rẹ̀ rẹ̀ fún àwọn olórí ogun kí wọ́n lè gbéga. Ọmọ ńlá ni ìrìnàjò ló kòkòkò. Lọ́pẹ́ wá níwòye àmọ́nú, òun ló sì lọ́mọkùnrin kan. Ó ní àwọn ènìyàn Ọlọ́run má pọ̀ ètò yìí. Láti èmi ti yà lógún, ó ṣe lọ́dọ̀. Nítòótọ́, olóyún sì ni wọn. Ṣùgbọ́n alárèkérekè ní èṣù nítorí pé ó sọ pé má tàn mí. Ọmọ náà ṣàìsàn láàrin ọjọ́ kan, ó sì kú lẹ́sẹ̀ ìyá rẹ̀. Ìyá rẹ̀ ní kò dúró, kò dúró. Láti lágbèyàn Ọlọ́run, ó gbé lórí bẹ́ẹ̀dì Ọlọ́run, ó sì tilẹ̀kùn wọn. Ọkọ rẹ̀ níbo ló ń bá ọmọ kẹ́kẹ́kẹ́ àti ọmọ ìdọ̀kan mo fẹ́ lọ rí Ọlọ́run. Ní àkókò ló fẹ́ lọ rí Ọlọ́run. Bóò ló ti jẹ́? Kí ló ṣẹlẹ̀? Ó ní àlàáfíà. Ló bá lọ. Èèyàn náà rí lọ́ọ̀kan. Nígbà tó wò pé obìnrin tó wọ̀ yìí, kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ tó ní pamọ́ fún mi? Gíásì bá ń lọ pàdé rẹ̀. Àlàáfíà kọ́ wà bí? Ó ní àlàáfíà ni. Àlàáfíà kí ọkọ rẹ̀ mú? Ó ní àlàáfíà ni. Àlàáfíà kí ọmọdé náà wà bí? Ọmọ tó ti kú. Ó ní àlàáfíà náà ni. Níbo ni wọ́n ti wòlé lẹ́sẹ̀ ọ̀hún? Gíásì bẹ́ẹ̀ ti dáhùn. Ó ní rárá. Ìjọba kan ti ṣe ìwọ̀n ìwọ̀n. Ọmọ náà kú. Ṣùgbọ́n sọ pé àlàáfíà ni. A sì rí pé lẹ́yìn ọ̀rẹ́ yìí kí ló ṣẹlẹ̀? Àlàáfíà ni tó pé ọmọ náà padà sí ààyè.
àwa sọ fún wa pé ẹjẹ́ á máa sọ̀rọ̀ rere ká máa sọ̀rọ̀ àlàáfíà bí wàhálà bá dé má tún fi wàhálà kún wàhálà má kórì rẹ burú ayé rẹ bàjẹ́ o ò lè ṣe rere mọ́ ó ti tán fún ọ ṣùgbọ́n gbogbo ètò ìsọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti rán ọ̀rọ̀ Ọlọ́run ó ti gbé gbogbo rẹ̀ mì mọ́ sọ mí mọ́ àlàáfíà ni fún ọ àlàáfíà ni fún ọ nítorí náà nígbà tó wípé kò sí àlàáfíà fún ènìyàn búburú àlàáfíà ò sí fún ènìyàn búburú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń bẹ̀rù àwọn èèyàn búburú wọ́n máa ń bẹ̀rù oṣó wọ́n ń bẹ̀rù àjẹ́ wọ́n ń bẹ̀rù ènìyàn wọ́n ń bẹ̀rù onílẹ̀kùn lóògùn bẹ́ẹ̀ lómi bá rí ẹbọ lójú títì kódà kò ní gbàgbé mọ́ ẹ̀rù ti bà á gbogbo nǹkan wọ̀nyí bí o bá wà ní ìlànà Ọlọ́run òun fẹ́ mọ̀ sí wọn òun á fẹ́ fi ọlọ́kàn balẹ̀. nínú ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ kẹwàá sí ìkẹtàlá kí ló ti wí wọ́n ti gbàdúrà náà fún ipa ẹ̀rọ náà lọ ṣùgbọ́n Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ yìí pé òun fẹ́ fi ọlọ́kàn balẹ̀ gbígbé ẹ̀rù ẹ gbàgbé ẹ̀rù gbogbo tí ń bà yín lẹ́rù òun fẹ́ fòfin sí i. Bàbá bẹ̀rù. Ìwọ má bẹ̀rù fókọ̀ rẹ sí fókọ̀ rẹ sí. Olúwa ló ń bá ọ sọ̀rọ̀ yes. Nítorí mo wà pẹ̀lú rẹ. Ọlọ́run ní èmi wà pẹ̀lú rẹ torí àwọn ṣe bẹ̀rù bí Ọlọ́run bá wà pẹ̀lú wa ta ni ó kọjú ìjà sí wa. Yes. Má fòyà. Olúwa ní má fòyà. Nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi mà ní Ọlọ́run rẹ mi ò yí padà ń wò lọ́bi kẹ́kẹ́ èmi ni Ọlọ́run rẹ má fòyà má bẹ̀rù má fòyà. Èmi ó fún ọ lókun. Èmi ó fún ọ ní okun. Ní tòótọ́. Ní tòótọ́. Èmi ó ràn ọ́ lọ́wọ́. Èmi ó ràn ọ́ lọ́wọ́. Ní tòótọ́. Ní tòótọ́. Èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi. Ọwọ́ ọ̀tún òdodo mi èmi ó fi gbé ọ sókè. Kíyèsí. Kíyèsí. Gbogbo àwọn tí ó bínú sí ọ. Gbogbo àwọn tó bá bínú sí ọ. Ní ojú ó tì. Ojú ó tì wọ́n. Ó dààmú. Wọ́n dààmú. Wọ́n dàbí asán. Wọ́n dàbí asán. Àwọn tí ó sì ń bá ọ jà. Àwọn tó ń bá ọ jà. Wọ́n ṣègbé. Wọ́n ṣègbé. Ìwọ ò wá wọn. Ìwọ ò wá wọn. Ìwọ kì yóò sì rí wọn. Ìwọ kì yóò sì rí wọn. Àní àwọn tí ó ń bá ọ jà. Àwọn tí ó ń bá ọ jà. Àwọn tí ó ń bá ọ jà. Àwọn tó ń bá ọ jagun. Yóò dàbí asán. Wọ́n dàbí asán. Àti ohun tí kò sí. Àti ohun tí kò sí. Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ. Èmi Olúwa Ọlọ́run rẹ. Yóò di ọwọ́ ọ̀tún rẹ. Èmi ó di ọwọ́ ọ̀tún rẹ mú. Èmi ó gbọ́ pé má bẹ̀rù. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Kí ló ń bọ̀ lẹ́rù? Ọlọ́run tí gbogbo agbára àti lọ́run bẹ ní ìkáwọ́ rẹ̀. Ó ní wọ́n bẹ̀rù. Ó lọ́wọ́ ràn ọ́ lọ́wọ́. Ó ní wọ́n fòyà. Òun bá pẹ̀lú rẹ̀. Ó fẹ́ gbàdúrà ni. Ó lórúkọ Jésù. Gbogbo ìwọ ẹ̀mí ẹ̀rù nínú ayé mi. Lórúkọ Jésù. Mo bá ọ wí. Mo bá ọ wí. Mo bá ọ wí. Gbàdúrà yẹn. Gbàdúrà Olúwa gẹ́gẹ́ bí ìlérí mi. Ẹlẹ́yin ó wà pẹ̀lú mi. Ẹ fọwọ́ ọ̀tún rẹ gbé mi sókè. Èmi ni Olúwa ẹ wà pẹ̀lú mi. Ọwọ́ ọ̀tún òun lè gbé sókè. Ká ju gbogbo ọ̀tá lọ. Kí ìbẹ̀rù kí bẹ̀rù. Kó má ṣe wọnú ayé mọ́ ẹ gbàdúrà. Gbogbo àwọn tó dàbí ẹ̀rù. Àwọn tí wọ́n bá yé jagun lójú ayé àti nínú òkùnkùn. Olúwa, ó ti ní wọn ó dàbí asán. Nítorí pé agbára rẹ yóò wà lórí wọn. Gbogbo ìlàkàkà wọn lórí ayé mi yóò já sí asán. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó ṣẹ. Gbogbo àwọn tí ń wá ìpalára mi, tí ń wá ìpalára ọmọ mi, tí ń wá ìpalára ìdílé mi, lónìí jẹ́ kí ọwọ́ rẹ kó wúwo lára wọn, kí wọ́n sì dàbí asán. Kẹ́mi sì máa lọ kí n mọ wọlé kí n má jẹ́ kí n mọ wà lálàáfẹ́ gbàdúrà. Bí ẹ ṣe béèrè bẹ́ẹ̀ ni kó rí. Ìlérí Ọlọ́run pé kẹ́ má bẹ̀rù òun wà pẹ̀lú ikó ṣiṣẹ́ máa yín lára. Olówó fún lókun òun sì ràn ẹ́ lọ́wọ́. Òun sì fi ọwọ́ agbára ọ̀rọ̀ tó òun ó fi gbé yín ró. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹpẹ́ lára. Ó ti ń ṣe ẹ̀rù kó tán lọ ayé yín. Ẹ máa gbé lálàáfíà. Ayọ̀ yín kó sì máa kún. Jésù Olúwa wa.